àlá búburú kò ní ṣẹlẹ̀ mi lórí. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Talent tó gbà tó lùwà wí iná wo lórí sí ẹ tó ń jáyà sọ pé kò ní ṣẹ lórí mi, orí mi ò ní gbàbọdè. Àlá búburú kò ní ṣẹ lórí ayé mi, ìfàsẹ́yìn rẹ sílẹ̀ kò ní jẹ́ tèmi. Òkè òkè ní Jésù mi wà o, òkè ni mo máa lọ ṣe báyìí. Òkè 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 ní Jésù mi wà o, òkè ni mo máa lọ. Yes. Orí mi kò ní gbàbọdè, orí ọkọ mi, orí ọmọ mi kò ní gbàbọdè. Ìwọ tó ń wò mí tó ń gbọ́ mi, orí ò ní gbàbọdè. Ẹni bá pè wá níbi lọ́dún yìí ó máa kú lójijì. Bẹ́ẹ̀ ni ẹni bá mórúkọ mi àti ẹlòmí onífà ilé yẹmí wò ilé babaláwo tó lọ ìpàdé oṣù, ìpàdé àjẹ́, ìpàdé lèrè, ìpàdé lẹ́bọ ọlọ́gun torí tèmi àti ara máa pa wọ́n síbẹ̀ ni. Ẹnikẹ́ni tó gbé àwòrán ẹ̀mí àti ẹ̀ sórí pẹpẹ kò tó ń pẹ ọ̀fọ̀ tó ń pẹ àyájọ́ tó ń ṣépè fún wa, ara máa pa wọ́n dàní, nínú Olúwa máa jó wọn run. Ó sọ pé Ọlọ́run wa inú àjọ onírun ni. Orí mi kò ní gbàbọdè, orí tiẹ̀ náà ò ní gbàbọdè. Má sọ bẹ́ẹ̀. Ẹ̀dá mi kò ní gbàbọdè, orí mi kò ní gbàbọdè láyé o, torí mo ní Jésù. Ẹlẹ́rù lágbé mi arẹ́rù ọ̀rọ̀, ẹlẹ́rù lágbé mi arẹ́rù ọgọ́. Ẹrù ọ̀rọ̀ tẹ gbé wá, ó yẹ bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé. Wá pa láṣẹ fún wọn ni wọn tó bẹ́ẹ̀ kó má dáhùn. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé, ẹrù ọ̀rọ̀ tí òdì èmi kọ́ lónìí o. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé, ẹlẹ́rù gbẹ́rù gbé, tètè gbẹ́rù ẹ, ẹrù ìbànújẹ́ tètè gbẹ́rù ẹ, ẹrù àìsàn tètè gbẹ́rù ẹ, orí burúkú àṣetì gbogbo tètè gbẹ́rù ẹ. Bá mi gbẹ́rù fẹ́ lẹ́rù bàbá mímọ́. Olúwa gbogbo ẹni tó ń tafà lọ́sàn lóru sí mi jẹ́ kó fà yín padà lọ pa wọ́n dànù. Gbogbo tó ń pe àyẹjọ́ tó ń pọ̀fọ̀ tó ń pògèdè tó ń ṣépè tó fi mí gégùn, gbogbo iṣẹ́ ibi tẹ́ ṣe mo dá padà sínú ayé yín kó lọ pa yín dànù. Bá mi gbẹ́rù fẹ́ lẹ́rù bàbá mi. Ẹrù táyé lè dì lé mi lórí, ẹrù táyé lè dì lọ́kọ mi lórí, láwọn ọmọ mi lórí, lórí iṣẹ́ mi, lórí ìpè mi, lórí ògo mi, lórí ìràwọ̀ mi, lórí àyẹ̀wò mi, lórí ètò ìṣúná mi, lórí ètò ìlera mi. Olúwa bá mi gbélé wọn lórí. Ẹrù táyé lè dì lé mi lórí, bá mi gbẹ́rù fẹ́ lẹ́rù bàbá mi. Ẹrù tọ́ta di ọ̀tá ni ó gbé, orí mi ó gbàbọdè, ọ̀tá gbẹ̀rù rẹ. Ẹrù tọ́ta di ọ̀tá ni ó gbé, orí mi ó gbàbọdè, ọ̀tá gbẹ̀rù rẹ. Orí mi ó gbàbọdè, ọ̀tá gbẹ̀rù rẹ. Lórúkọ Jésù, orí ìtì mi àti òní gbàbọdè lọ́dún. Ẹnikẹ́ni bá pè ní wa níbi àmọ́ dáfọ́ ara ẹ̀, ẹnikẹ́ni tó robi rò mí tó robi rò ẹ́, ibi ẹ máa lọ jẹ́ tiwọn ni. Gbogbo nǹkan burúkú tọ́ta fẹ́ kó ṣẹlẹ̀ sí mi àti ẹ lọ́dún yìí, àwọn ló máa ṣẹlẹ̀ sí. Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jà, ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ ló máa torí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró, èmi kò ní kú ní tèmi, ìyè ni mo yan. Àtiwọ́n náà tó ń gbọ́ mi tó wò mí, àwa kò ní kú nítorí ìyè làwa yan o. Nínú ọdún yìí o, ẹ̀mí mi ò ní lọ sópin, ẹ̀mí tiẹ̀ náà ò ní lọ sópin. Gbogbo àwọn tó fẹ́ kẹ́mi wá lọ sópin, Ọlọ́run máa fẹ̀mí wọn rọ́pò ẹ̀mí wa.